ti kọrin ó yá ẹgbà tùpà wá ẹ wá wá Agogo Ayọ̀. Ẹ káàbọ̀ sí abala ìròyìn lórí ètò wa Agogo Ayo. Orúkọ tèmi ni Olúwaṣèyí Ògúnláyè. Kókó inú ìròyìn náà rèé. ONIRO pọ́nbélé ni TONTO DIKEH, ọmọ ìyá rẹ̀ obìnrin ló sọ bẹ́ẹ̀. Akẹgbẹ́ mi ni STELLA jẹ́, kì í ṣe ọmọ ìyá mi, DORIS SIMEON. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. TONTO DIKEH tó jẹ́ òṣèrébìnrin Nollywood tó ti gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àbùkù tó gba ìkànlẹ́nu lọ́lọ́ yìí láti ẹnu ọmọ ìyá àti bàbá rẹ̀ kan tó pe ara rẹ̀ ní that cute ọ̀rọ̀bọ̀ tó sọ wípé ONIRO pọ́nbélé ni Poco ó sì fẹ́ràn iṣẹ́ àrími alájá. Arábìnrin náà tó fi ojú jọ TONTO DIKEH nínú àwọn àwòrán wọn papọ̀ sọ eléyìí láti fèsì sí ìtàn kàyéfì tí TONTO gbé sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí níbi tó ti fi hàn wípé òun jẹ ìyà tó tó ìyà, òun tọrọ oúnjẹ jẹ, òun sì bá àwọn ènìyàn tọ́jú yàrá wọn nítorí jíjẹ mímu. Nígbà tó sọ ìtàn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ló bá a sunkún tí wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ sí i. Ṣùgbọ́n ọmọ ìyá àti bàbá rẹ̀ obìnrin ti jáde síta gbangba láti fi irọ́ tó wà nínú ọ̀rọ̀ òṣèrébìnrin náà hàn. Ó sì sọ wípé irọ́ funfun báláwú ni gbogbo ẹ̀ àti pé TONTO ń sán ọ̀nà tuntun láti lè wà ní ojútáyé gbogbo ènìyàn ni. Nínú àwọn ọ̀rọ̀ oríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára Twitter, that cute ọ̀rọ̀bọ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìdílé tó rí tajé ṣe díẹ̀ ni àwọn ti wá àti wípé bàbá àwọn lè kú fún àwọn ọmọ rẹ̀ nígbà táwọn wà ní kékeré. lẹ́nu lọ́yẹ̀ ni òṣèrébìnrin Nollywood àti ìyá ọlọ́mọ kan ní DORIS SIMEON báwọn oníròyìn sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ sí ìgbéyàwó rẹ̀ tó sì fi hàn wípé ìpínyàwó ń bá òun lójijì torí pé òun ò lérò pé irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí òun. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló rò wípé òun ò ráàyè fún ìdílé òun ni, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ rárá. Ohun tó ṣẹlẹ̀ sí òun kàn dàbí sábàbí lásán ni. DORIS ṣàlàyé wípé ènìyàn kan lè máa tiraka lásán ni, ohunkóhun tí ìbá ṣẹlẹ̀ sẹ́dá ní ọwọ́ Ọlọ́run nínú nítorí pé òun nìkan ló mọ ọjọ́ ọ̀la oníkálùkù. Nígbà tó fèsì sí ìbéèrè àwọn oníròyìn nípa òṣèrébìnrin akẹgbẹ́ rẹ̀ STELLA kò wulẹ̀ ṣépè fún un, bẹ́ẹ̀ sì ni kò bú sẹ́kún perégedé. Ó kàn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níwọ̀n ìgbà tí ọkọ òun ti jẹ́ ọkùnrin tí STELLA jẹ́ obìnrin, kò sí ohun tuntun nínú ohunkóhun tí ìbá wà láàrin wọn nítorí pé ọkùnrin kan ni yóò padà fẹ́ òun náà. Ó ní akẹgbẹ́ lásánlàsàn ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn jẹ́ níléeṣẹ́ sinimá, kò sí ìbájọ́rẹ̀ẹ́ ìmùlẹ̀ kankan láàrin wọn, bẹ́ẹ̀ sì ni àwọn kì í ṣe ọmọ ìyá. DORIS SIMEON wá fi hàn wípé ó ṣeéṣe kóun tún ìgbéyàwó ṣe tí ààyè ẹ̀ bá ṣí sílẹ̀ nítorí pé ènìyàn ẹlẹ́ran ara ni òun náà. Tí ìfẹ́ bá sì padà wá òun rí, òun yóò rí dájú pé òun ṣe àtúnṣe gbogbo àṣìṣe tóun ṣe nínú ìgbéyàwó òun àkọ́kọ́. Èyí ni òpin ìròyìn fún tòní. Ẹ túbọ̀ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. ONIRO pọ́nbélé ni TONTO DIKEH, ọmọ ìyá rẹ̀ obìnrin ló sọ bẹ́ẹ̀. Akẹgbẹ́ mi ni STELLA jẹ́, kì í ṣe ọmọ ìyá mi, DORIS SIMEON. Àdìbẹ́ lọ lórí abala ìròyìn lórí ètò wa Agogo Ayo fún tòní. Ètò ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa kálọ. Ètò yìí ló ń rán wa létí èdè àtàṣà wa tó ṣe kókó.